Jehovah lókè. Father, we thank you for this wonderful opportunity that you have given us to come before you to share the word of God. Baba, be thou glorified in the mighty name of Jesus. We thank you for this opportunity. We thank you for everything. We know that you are going to minister to us. Baba, speak yourself to us in the mighty name of Jesus. To every viewer that is looking onto this program right away, Lord, speak your word to them in the name of Jesus. In the mighty name of Jesus Christ, we are praying. Glory be to God in the mighty name of Jesus. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àǹfààní tí a ní ní àkókò yìí. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń wò mí nílé, lórúkọ Jésù yóò dára fún yín. Mo kí gbogbo àwọn olùgbọ́ ní wákàtí àti àkókò yìí, lórúkọ Jésù ire àti àánú Ọlọ́run yóò tọ́ ayé yín lẹ́yìn. Brethren, at this particular hour, I want to share the word of God with you. And the topic I'm about to share with you, I call it the secret of Obed-Edom. Àṣírí Obed-Edom. For 70 years, the ark of God was taken away from the Israelites. And at the time, the ark of God was returned to them. According to the Bible, 2 Samuel chapter 6, verse 10. Now, the man Obed-Edom wasn't an Israelite. Kì í ṣe ọmọ ilẹ̀ Israeli. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú ayé ẹ̀ tí gbogbo ènìyàn ń sọ nípa ẹ̀ pé àṣírí Obed-Edom kí ló ṣe rí tí àpótí ẹ̀rí tó fi wọnú ilé. Ǹjẹ́ mo lè bọ́? Dáfídì kò sì fẹ́ mú àpótí ẹ̀rí Olúwa wá. Bíbélì wípé Dáfídì kò sì fẹ́ mú àpótí ẹ̀rí Olúwa wá Sọ́dọ̀ rẹ̀ sí ìlú Dáfídì. Ṣùgbọ́n Dáfídì sì mú yà sí ilé Obed-Edom. Dáfídì mú àpótí ẹ̀rí yà sí ilé Obed-Edom Aragati. Kí ló ṣẹlẹ̀ ni pé fún ìgbà àkọ́kọ́ ọba wò nínú ara rẹ̀ pé ó yẹ kí òun gbé àpótí ẹ̀rí kúrò níbi tí àpótí ẹ̀rí wà láti ilé arákùnrin kan tí wọ́n ń pè ní Abinadabu, pé kó dé àpótí ẹ̀rí padà lọ sí ìlú Dáfídì tí ṣe Jerúsálẹ́mù ká lè kọ́ ilé fún àpótí ẹ̀rí Olúwa. Hallelujah. Now, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. For the very first time, this ark had to move from somewhere to a place that the ark will be honored. Ẹ má jẹ́ ká gbàgbé, tá a bá wò the 2 Samuel chapter 6 yẹn verse 1 and 2. Bẹ́ẹ̀ni jẹ́ ká mọ̀ pé Dáfídì sì tún kó gbogbo àwọn akọni ọkùnrin ní ilẹ̀ Ísírẹ́lì jọ. Dáfídì kó akọni ọkùnrin ní ilẹ̀ Ísírẹ́lì jọ. Wọ́n sì jẹ́ 15,000. Bíbélì wípé wọ́n jẹ́ 15,000. Dáfídì sì dìde. Dáfídì dìde. Ó sì lọ. Ó lọ. Àti gbogbo àwọn ènìyàn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Àti gbogbo ènìyàn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Láti baálé ti Júdà wá. Láti mú àpótí ẹ̀rí Ọlọ́run ti ibẹ̀ wá. Láti mú àpótí ẹ̀rí Ọlọ́run ti ibẹ̀ wá. Èyí tí a ń pe orúkọ rẹ̀ ní. Èyí tí a ń pe orúkọ rẹ̀ ní. Orúkọ Olúwa, the Lord of hosts. So tó jókòó láàrin àwọn kérúbù. A fẹ́ gbé ìwàláàyè Ọlọ́run, the presence of God in the midst of his people, want to be taken away from a particular place to a point where it's going to be honored. Meanwhile, this particular ark has been with somebody whose name is Abinadab. Wọ́n sì gbé àpótí ẹ̀rí Ọlọ́run náà. Wọ́n gbé àpótí ẹ̀rí Ọlọ́run náà. Eégún kẹ́tẹ́kẹ́tẹ́ tuntun kan. Kẹ̀kẹ́ titun kan. Yes. Wọ́n sì mú un láti ilé Abinadabu. Ó ní wọ́n mú àpótí ẹ̀rí láti ilé Abinadabu wá. Èyí tí ó wà ní Gíbíà. Èyí tó wà ní Gíbíà, ẹgbẹ́ eléyìí. According to scholars, wọ́n jẹ́ ká mọ̀ pé this ark has spent 20 years in the house of Abinadab, but something significant had never happened in the life of this man. Now, we have so many Christians like that. They go to church. You see them on Sundays, weekly program, they go to church. They know God. They can tell you many names of God. Even they can tell the names of angels. But the presence of God is never known with them. It was never recorded that for 20 years that the ark of God spent in the life of Abinadab, in the house of Abinadab, that ark did something tangible in his life. Kò sí nǹkankan
kò sí oríire, no testimony, no success story. Mo gbàdúrà gbogbo agbára tó ní kó máa sin Ọlọ́run kó má rí ẹ̀rí jẹ́ ní orúkọ Jésù Kristi olùgbàlà, irú agbára bẹ́ẹ̀ lónìí bàbá mi fa ìjọba ẹ̀yà. Mo pé Ọlọ́run fa ìjọba ẹ̀yà. Because we have so many Christians today, they go to church, they are only known by the name of their church, the church they go. Some will say they go to Celestial Church, they go to Redeem, they go to MFM, they go to different churches. But come and tell me the importance of serving God in their life, what to show for it, they have not. Now God doesn't, you don't need to be to be identified with God does not mean that you have to be identified with a church. It is your relationship with your God that really matters. Now, this man, Abinadab, was an unfortunate man. Nítorí pé àkọ́kọ́ àpótí ẹ̀rí gbélé ẹ̀ kò sí àǹfààní kan, kò sí oríire kankan torí pé ṣe. Ìkejì ni pé Bíbélì wípé ó ní ọmọ méjì. Àkọ́kọ́ ó ń jẹ́ Usa, ìkejì ń jẹ́ Ahio. Yes. Àwọn ọmọ Abinadabu ó ní wọ́n yan kẹ̀kẹ́ tuntun o. David did so wonderful. He brought a catch of oxen, new one that had never been used by any human being. Ẹ̀dá àlàyé kan ò tí ì gorí ẹṣin yẹn rí pé no, this is our modern time. The ark of God needs to be carried by something different. Ó gbé àpótí ẹ̀rí wá gbèsè orí ẹṣin. Wọ́n sì mú un láti ilé Abinadabu. Wọ́n mú un láti ilé Abinadabu jáde wá tó wà ní Gibea. Pẹ̀lú àpótí ẹ̀rí Ọlọ́run. Ahio sì ń rìn níwájú àpótí ẹ̀rí. Yes. Dáfídì àti gbogbo ilé Ísírẹ́lì sì ṣíré. Gbogbo wọn ń ṣíré. Níwájú Olúwa. Oh my God, irú eré tí àwọn èèyàn ń ṣe lébi tí Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí. You see program there, they go to National Stadium, they go to everywhere. They want to be seen everywhere. You see posters. Gbogbo wọn kàn ń ṣe ohun tó wọ́n. Oh my God, bó wà fẹ́ràn arákùnrin tó kọrin yìí o. Ó ní ìwọ gangan lọ́rọ̀ yìí bá wí. Kírísítẹ́nì ẹlẹ́gbin. Ìwọ gangan lọ́rọ̀ yìí bá wí. Kírísítẹ́nì ẹlẹ́gbin. Ẹgbẹ̀gbin nínú agbo ìjọ mi. Ewúrẹ́ láàrin àgùntàn. Jáde lọ ká má ṣe ka ọmọ wọn mọ́. Kírísítẹ́nì ẹlẹ́gbin. Now, it doesn't matter. Packaging are for Christianity. And that's the exact thing that happens at that particular time. Wọ́n gbé àpótí ẹ̀rí, Dáfídì ń ṣeré, ṣùgbọ́n irú eré tí Ọlọ́run fẹ́ kọ́ ló ṣe. Dáfídì àti gbogbo ilé Ísírẹ́lì sì ń ṣeré. Ó ní wọ́n ń ṣeré níwájú Olúwa. Lára gbogbo onírúurú ohun èlò. Lára gbogbo onírúurú ohun èlò. Orin tí a fi igi arére ṣe. What a figure they say. Oh my God, you see concert today. You see the way they package their stage. You see different kind of lightnings. You will marvel. I hope you know program ile angel Ọlọ́run láti sọ̀kalẹ̀ síbẹ̀. But believe me, God is not there. Yes. Àti lára Tímbírélì. Àti lára Tímbírélì. Àti lára Kọ́nẹ́tì. Àti lára Kọ́nẹ́tì. Àti lára Áárò. Àti lára Áárò. Nígbà tí wọ́n sì dé ibi ìpàkọ́. Ó ní wọ́n dé bí Pakanahoni. Something terrible happened. Yes. Usa sì na ọwọ́ rẹ̀. Usa na ọwọ́ rẹ̀. Sí àpótí ẹ̀rí Ọlọ́run. Sí àpótí ẹ̀rí Ọlọ́run. Ó sì dì í mú. Ó dì í mú. Nítorí tí màálù kọsẹ̀. Màálù kọsẹ̀. In the first place, tí màálù fi kọsẹ̀, kì í ṣe ẹ̀bi. Usa ó di àpótí ẹ̀rí mú. Nígbà kejì, ó tún jẹ̀bi. Kí lóhun tó ṣẹlẹ̀ ni pé nígbà tí wọ́n ń gbé àpótí ẹ̀rí lọ, the ark of God is not meant to be carried by a cart of oxen. According to the word of God, Numbers chapter 4. Don't read. Numbers chapter 4, from verse 1 to 15. Bíbélì ṣàlàyé fún ọmọ Ísírẹ́lì pé bí ẹ̀yin bá fẹ́ gbé àpótí ẹ̀rí báyìí lẹ ṣe gbọ́dọ̀ gbé. The ark of God must be carried through the shoulder of the priest. Àwọn àlùfáà ló gbọ́dọ̀ gbé àpótí ẹ̀rí sí èjìká. But lẹ́nu, Dáfídì gbé àpótí ẹ̀rí, ó fi èṣì gbé. The same thing is happening in the Christendom today. We want to do different things, classical thing, civilized thing, computer thing, everything, flashy thing. We are carrying the word of God by jets. We are carrying the word of God by luxury thing. The word of God is not carried by the act of man. And that is the injunction by God. Bẹ́ẹ̀ni sọ pé ìwé òfin kò gbọdọ̀ kúrò ní ẹnu rẹ láti máa ṣe àṣàrò nínú rẹ lọ́sàn-án àti lóru. It is unfortunate what we are experiencing today. Ẹ kàwé fún mi. Ó sì dì í mú. Ó sì dì í mú. Nítorí tí màálù kọsẹ̀. Ẹgbẹ́ eléyìí dáadáa. The meaning of Usa
means strength. So by strength, no man can do anything. Through strength, Uzzah touched the ark and he failed. God struck him and he died. ìbínú olúwa sì rú sí Úsà. Bíbélì wípé ìbínú Olúwa rú sí Uzzah. ọlọ́run sì pa á níbẹ̀. Ọlọ́run pa á níbẹ̀. nítorí iṣẹ́ Mo rẹ̀. gbà á ládùúrà gbogbo àṣìṣe èyí tí à ń ṣe nílé Ọlọ́run lẹ́nu tó lè mú ìbínú Ọlọ́run wá kí bàbá kó dáríjì wá. Mo fẹ́ kí Ọlọ́run kó dáríjì wá. Oh, we have missed it. Christians today, they have missed it. No, we want to be associated by the name of the pastor today. We want to be associated by the name of the church today. Everybody wants to be seen. Oh, this is the church I attend. Come to my church. It is just a church par excellence. You go there, AC, everything. In fact, they will even come to church, they will give you meal. No, we are not saying that is not good. But is it in accordance with the word of God? Before you serve God, you must understand his principle. You must know his law, so that you will not fail when you are acting or you are dealing with him. Mo gbàládùá, you will not fail again in Jesus' name. Read my brother. ìbínú olúwa sì rú sí Úsà. Ìbínú Olúwa rú sí Uzzah. ọlọ́run sì pa á níbẹ̀. Ọlọ́run pa Uzzah níbẹ̀ nítorí ìṣiṣẹ́ rẹ̀. nítorí níbẹ̀ ìṣiṣẹ́. ni ó sì kú. Níbẹ̀ ni ó sì ní ẹ̀bá àpótí ẹ̀rí ọlọ́run. ní ẹ̀bá àpótí ẹ̀rí Ọlọ́run. inú Now, Dáfídì sì bàjẹ́. oh my God, listen, kí ló Dáfídì tó bàjẹ́? Àwọn olóni ẹ̀bí. Àkọ́kọ́, àwọn tí ẹ̀bí wà lórí ẹ̀, Dáfídì ẹni àkọ́kọ́. Ẹni ẹ̀kejì, Abinadabu, ọmọ ilẹ̀ Ísírẹ́lì ní gbogbo náà gbọ́ òfin Ọlọ́run. Ìkẹta, Uzzah àti Ahio fúnra wọn, wọ́n bí wọn, ọmọ ilẹ̀ Ísírẹ́lì ni wọ́n gba òfin Mósè, wọ́n mọ tí òfin wí, ṣùgbọ́n they ignore the word of God. They are not abiding by the word of God. But something happened again. Yes? inú Dáfídì sì bàjẹ́. Inú Dáfídì bàjẹ́. nítorí tí olúwa ké Úsà kúrò. Oh, nítorí tí Olúwa ké Uzzah kúrò. wọ́n sì pé orúkọ ibẹ̀ ní Pérésì. Mind you, we are treating the secret of Obed-Edom. Àṣírí Obed-Edomu lòun tí a wò. Yes? wọ́n sì pé ibẹ̀ ní Pérésì. Ó pé ibẹ̀ ní Pérésì Uzzah títí ó fi di òní tó olóòní. fi di òní olónìí. Dáfídì sì bẹ̀rù olúwa ní ọjọ́ Dáfídì náà. bẹ̀rù Olúwa ní ọjọ́ náà. ó sì wí pé Ó wí pé àpótí ẹ̀rí olúwa yóò ti ṣe tọ̀ mí wá. àpótí ẹ̀rí Olúwa yóò ṣiṣẹ́ tọ̀ mí wá. Dáfídì kò sì fẹ́ mú àpótí ẹ̀rí olúwa sọ́dọ̀. Ṣé tó bá jẹ́wọ́ náà ní ṣé wàá mú lọ lé ẹ̀? Àpótí tó lù yàn kan pa tọ́nà èèyàn kan kú ń bẹ̀. Ìwà sọ pé èèyàn lọ fẹ́ gbé lọ lé. Ṣé o possible? It's not possible. Ẹ̀rù láti bà wọ́n ní tọ́mọdé bá débi ẹ̀rù àbá ẹni tó gbòkúta tó ló kéré ẹ̀sọ́ pé kékeré ló gbé kò ká lọ lábẹ́ òkúta kó wá lọ wọ àpáta níbi tí àpáta ti ń kọlu ra wọn. Amen. Now Dáfídì ní ẹ̀rù bà wọn ò lè tẹ̀síwájú mọ́ ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Yes. Ṣùgbọ́n Dáfídì sì mú yà sí ilé Óbédì. Dáfídì mú yà sí ilé Obed-Edomu ará Gátì. This man Obed-Edom was never a Jew. He was a Gittite. Ẹ̀yà kan náà ló ti wá pẹ̀lú arákùnrin kan tí wọ́n ń pè ní Goliath, ìran Philistine ni. But something happened. Ìjọ tí àpótí ẹ̀rí tó wọnú ilé ẹ̀ wá, Bíbélì wípé ìyà tó dé bá. Mo gbà ládùúrà bí o ti rí mi wò lónìí lórúkọ Jésù Kristi olùgbàlà, ìyà tó wọ́n tún ó yá kó wọnú ayé rẹ̀. Ògo tuntun kó wọnú ayé rẹ̀. Ohun tó o ti béèrè fún láti ìgbà pípẹ́ tí ò ṣiṣẹ́, Bíbélì wípé ọ̀rọ̀ rẹ̀ jáde, ọ̀rọ̀ rẹ̀ sì mú ọ lára dá. Lórúkọ Jésù ọ̀rọ̀ Ọlọ́run kó mú ọ lára dá. Májẹ̀mú àtúnṣe àti ìgbàlà kó wọnú ayé rẹ̀. Bíbélì wípé a gbé àpótí ẹ̀rí wọlé Obed-Edomu. àpótí ẹ̀rí olúwa sì gbé ilé Obed-Edomu Àpótí ará Gátì. àpótí ẹ̀rí gbé ilé Obed-Edomu ará Gátì ní oṣù mẹ́ta. in just 3 months. This ark stayed there. Then kí ló wá ṣẹlẹ̀? olúwa sì bùkún fún Obed-Edomu. Why? How is it possible? This ark that has stayed in somebody's house for 20 years that never benefited him for once, and this ark now went to somebody's house just for 3 months and they become blessed, wealthy, àti gbogbo ilé rẹ̀. Kì í ṣe òun nìkan, ajálé ẹ̀ orí bùkún gbà, ológbòlé ẹ̀ orí bùkún gbà, ọmọlé ẹ̀ orí bùkún gbà, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ẹ̀ orí bùkún gbà. a sì rò fún Dáfídì ọba. Àwa rò fún Dáfídì ọba pé olúwa ti bùkún fún ilé Olúwa ti bùkún fún ilé Obed-Edomu bí wọ́n náà ṣe ń gbọ́ lẹ́yìn ìbùkún Ọlọ́run kó wọnú ilé rẹ̀. Ohun gbogbo tó ti ṣe láṣetì láti January tó fi di àkókò yìí bí Olúwa ti ń bẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ti ń bẹ láàyè lórúkọ Jésù ó yá kó lọ ṣàṣeyọrí bẹ́ẹ̀. Now má gbàgbé pé ó kù we have less than 3 months to the end of this year by the grace of God. In the days coming,
I pray great thing of testimony will happen in your life in the mighty name of Jesus. Amen. In the name of Jesus. Amen. You have something to testify to the glory of God. Amen. Now, agbe àpótí ẹ̀rí wọ́n ní obìnrin ní òmù àpótí ẹ̀rí wà nílé ẹ̀. Something great happen. There is a turnaround. There is a transformation. Ògo ti tó farahàn. Ilé ẹ̀ bẹ̀rẹ̀ sí tò. Ọ̀nà ẹ̀ bẹ̀rẹ̀ sí rojú. Listen, it doesn't take too long when you get it right. It is when you are not getting it right, that is when you are parabolating at one spot. Obed-Edom get it right. What the Israelites, the people that supposed to know the word of God, what they did not get right, this man got it right. Nígbà Bíbélì sọ pé ó ní ó kọ àwọn tirẹ̀ wá, àwọn tirẹ̀ kò sì gbà. I think in my own wisdom, Obed-Edom yìí ó láti lọ wá àṣírí because ó mọ̀ pé the same àpótí ẹ̀rí yìí ló wọlé Dágónì wọn tí Dágónì wọn ṣubú. So ó farabalẹ̀ ó wá dé àpótí ẹ̀rí yìí. Ìyẹn ló fi jẹ́ pé lè ní sìn pàápàá ní ẹ̀ka ìjọba tí àwa ti wá níbi tí a ti ń sìn. Tẹ́ bá rí àwọn èèyàn tó wọlé lẹ́nu tó jẹ́ pé wọ́n wọlé nínú ìjọ tí wọ́n tọkàn sí jẹ́ ọmọ kékeré nínú ìgbàgbọ́ ẹ̀rí pé ìyá má tètè ṣẹlẹ̀ nítorí pé kí ni wọ́n á farabalẹ̀. But today we have so many people in the Christendom that are not patient for God. They are careless about what the word of God says. They want to speak their own word. They want to do things in their own way. They want to do things in worldly things. Okay, you have a crusade whereby ní crusade nsìn wọ́n lọ kó lórin ara láti wá kọrin. Àdẹ̀bá wọn náà tẹ̀bá tó ara wọn tó tẹ̀ fúnra lórí ẹ̀mí gan sórí ẹ̀mí náà kọ́ bẹ̀. Níbẹ̀ now àdẹ̀bẹ̀rẹ̀ fún ìyanu Ọlọ́run. So you gather multitude together and nothing is happening. Everybody, when you are on social media, you see so many pastors today that their secrets are being leaked. No, I was listening to somebody said something to me on WhatsApp. Tí wọ́n sọ nípa pastor kan ọmọ Nàìjíríà tó lọ sí Kenya tó ń sọ pé kí ìyanu tó lè ṣẹlẹ̀ ọ̀nà obìnrin ló máa mú. And he has defrauded a lot of people through such acts. Nítorí pé we have neglected God. We have neglected his injunction. No, Ọlọ́run ò ṣòro sìn. Provided if you are willing to know what God is all about. Now, nígbà tí Dáfídì ṣe àṣìṣe ńlá yìí, ẹ̀yìn ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá lọ wádìí pé there is something special about this man. Kí ló gbàgbé? Nígbà yẹn, the secret rate, it was the life of David that revealed the secret of Obed-Edom. Number one, David ṣe ohun tí ó ṣe rí. Ẹgbẹ́ mi kà, verse 13. Yes. Ó sì ṣe. Ó sì ṣe. Nígbà tí àwọn ènìyàn tí ó ru àpótí ẹ̀rí Olúwa. Now, why? Lákọ̀ọ́kọ́ ẹṣin ló gbé àpótí ẹ̀rí. But there is an interval there to reflect that David now went back to study the word of God, the law of God. Bí a bá fẹ́ gbé àpótí ẹ̀rí, kí la máa fi gbé? Nígbà yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbé àpótí ẹ̀rí rù lórí àwọn àlùfáà. Ó sì ṣe. Ó sì ṣe. Nígbà tí àwọn ènìyàn tí ó ru àpótí So, ẹ̀rí Olúwa. ohun àkọ́kọ́ rẹ̀ sà, ohun àkọ́kọ́ rẹ̀, for you to have that secret, you must discover the word of God. Any church that is not preaching the word of God as it is, not the word that suits you. We have a lot of churches today in the Christendom that they will tell their members what they want to hear. And they will be hearing, oh, pastor, oh, papa, and they will be clapping, they will be shouting, and nothing is happening in their life. Hallelujah. Now, àpótí ẹ̀rí, Dáfídì discover ohun àkọ́kọ́, and that is the word of God. Number two, he discovered through the word of God that the ark of God must be carried through the shoulder of the priest. Wọ́n wá gbé àpótí ẹ̀rí yẹn, ó wá fi kọ́kọ́ kún. Kí ló ń tó fi kún? Nígbà tí àwọn ènìyàn tó ru àpótí ẹ̀rí Olúwa bá sì ṣí ẹsẹ̀ mẹ́fà. Àwọn tó ru àpótí ẹ̀rí Olúwa bẹ́ẹ̀ sọ pé tí wọ́n bá gbé ẹsẹ̀ mẹ́fà, kí ló máa ṣẹlẹ̀? Wọ́n sì fi màálù àti ẹran ọ̀pá rúbọ. Ó ní àwa rúbọ. So number 3 thing that David did was that he did what I call an invaluable sacrifice. Àbí ìwọ náà dúró bó ṣe wò ó, just 6 feet, 1, 2, 3, 4, 5, 6. Kí èèyàn pa màálù ńlá kan. Kó tún rìn 1, 2, 3, 4, 5, 6. Kí èèyàn pa màálù. So kí èèyàn wá rin irú ẹ̀ 1 kilometre. Ẹ kọ́kọ́ calculate iye màálù tó máa pa. Oh,
Dáfídì máa gbọ́n no wonder tí Ọlọ́run pè ní ẹni bí ó kan àyà mi. In Christendom today, what you have now is for us to go back and study the word of God. Go back. What is the injunction? Ṣé bá ti gbà ní? Ṣé bí ìgbàgbọ́ ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rẹ̀? Ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lẹ́nu. Àwọn èèyàn rí èèyàn mọ́nú church. Wọ́n gé orí èèyàn. Àwọn èèyàn gan ò gbàgbọ́ mọ́. They want instant miracle. Listen, yes, miracle is part of what we are doing as a business of the kingdom. But yet, you cannot force it. It is the will of God. It comes about through the power of God. It comes about through the power of resurrection. So, you must understand the details of the resurrection. If you do not understand those things, then you will fail. Ìyẹn lè máa rí ọ̀pọ̀lọpọ̀ nígbàgbọ́ lẹ́nu tó jẹ́ pé ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé wọn kò tó nǹkankan. Wọ́n á kàn sọ pé I've been in Christendom for 20 years, for 30 years. Mo gbà ládùúgbà ò ní sí Ọlọ́run lásán. So, ní ìtẹ̀síwájú ẹ̀, ó wá gbé àpótí ẹ̀rí. Ó bẹ̀rẹ̀ sí pa ẹran. Ó pa ẹran. Nígbà tó pa ẹran, Bíbélì bá sọ pé ó wá fi gbogbo agbára jó, and that is the fourth thing, number 14. Ó fi agbára jó. Oh my God. Sorry to say this. From the church I come from, Celestial of Christ, when we were young, I was born and bred in the church. When we were young, lára ohun tó fi ń bú àwa ni pé wọ́n ní ṣẹlẹ̀ ẹ̀yin òmòjú kẹ́ máa jó. But people don't know that there is a secret behind it. When you dance wholeheartedly, there is what we call holy dance. Téèyàn bá jó ijó mímọ́ tọkàntọkàn níwájú Ọlọ́run, something will happen. Even when you did not call for that miracle, God will intervene in your cause. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé nípa jíjó níwájú Ọlọ́run, mo sọ ijó mímọ́, mi ò sọ ijó tí a fi ẹ̀mí òkùnkùn tàbí pé káwọn èèyàn kò mọ̀ pé à ń ṣe program irú ẹ̀ ní Dáfídì jó níwájú Ọlọ́run. In fact, personally, bí bá ní èèyàn tó bá jójó oríṣiríṣi níwájú Ọlọ́run, mi ń condemn because mi ò mọ ohun tí tó ń ṣe ta fi mọ̀ Ọlọ́run. Ẹjọ́ wo eléyìí láti ipasẹ̀ ijó Dáfídì jó yìí, Bíbélì sọ pé ibùn ìyàwó tó gbé sínú ilé ẹ̀, Míkálì, Bíbélì pé ó kẹ́gàn Dáfídì ní ọkọ rẹ̀. Bí àpótí ẹ̀rí ti wọ Jerusalem tó jẹ́ ìlú Dáfídì. Míkálì, ọmọbìnrin Sọ́ọ̀lì, ó ní wò látọjú fèrèsé. Ó rí Dáfídì ọba. Ó ń fò sókè. Ó ń jó níwájú Olúwa. Ó kẹ́gàn rẹ̀. Mo gbà ládùúgbà gbogbo ẹni tó kẹ́gàn bó ṣe ń sin Ọlọ́run, onítàn máa wọ ìwé tẹ́lẹ̀ ni. Lórúkọ Jésù, àná máa wọ ìwé tẹ́lẹ̀ ni. Míkálì, ó kẹ́gàn ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ ló pè é, ṣùgbọ́n kò mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run ni. Látara Dáfídì, Bíbélì sọ pé ó yàtọ̀ ọmọ bíbí títí ó fi kú. Gbogbo ẹni tó kẹ́gàn ẹ̀ nítorí tó ń ṣe fún Ọlọ́run, lórúkọ Jésù ó máa yàgò rere. Now listen, what am I trying to say? The ark of God is not far from us. The ark of God today is the word of God, and I pray that you will not miss it in Jesus' name. You will not miss it in Jesus' name. Gbogbo ohun tí mò ń gbìyànjú àti sọ fún ni pé àkọ́kọ́ àpótí ẹ̀rí tí à ń wò nísinsìnyí orí Jésù Olùgbàlà. It is very, very important for you that you accept Christ as your personal Lord and Savior. Number 2, you must appreciate His word. You must dwell in the word of God. You must live in the word of God. You must act in the word of God. Bíbélì sọ pé ìgbàgbọ́ ti di gbígbọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run. So there is no way you will believe Christ without His word of God. Number 3, you need to live by faith. When you live by faith, then the ark of God will reside with you. Bíbélì sọ pé àwa ni tẹ́ḿpìlì Ọlọ́run, okun àyà wa ni tẹ́ḿpìlì Ọlọ́run. And I pray through this word of God you are hearing, my God will minister to your life in the name of Jesus. The ark of God will visit your life. The ark of God will visit your marriage. The ark of God, in the presence of God Himself, will visit your business. Everything that has been a failure concerning your life, I pray today that the Lord will transform them in the name of Jesus. And you will never live a life of regret. Your life will be full of Christian benefits in the mighty name of Jesus. Father, we thank you for this wonderful opportunity. We bless you for your word. We know that as your word has come out, it's going to bless your people. Your will, let it be done in the mighty name of Jesus. We pray for the authority of this organization, Clefnad organization, that God will be with you. God will expand your coast in the name of Jesus. Whatever you lay your hands upon, they shall all become a success story in the name of Jesus. And so shall it be. So shall it be. Till we meet again. My name is Prophet Joel Shubayo of Celestial of Christ, Citadel of Peace Parish,
Eagle Close, NEPA bus stop, Ijegun, Ikotun. Our phone number is 08098493131, 08027507303. God bless you. We'll be expecting your call. We want to pray with you. We want to counsel you. God bless you.